mo fi ogo fun olorun baba mo fi ogo fun olorun omo mo fi ogo fun olorun emi mimo mo fi ogo fun olorun baba se bi oba mo dupe lowo olorun se bi oba se te ba ri mi tele ti le ma da bi pe se ko ti exercise ta won ta o bi sara won la ti mo lati ba ti mo tin wa ogo baba se bi oba se lara mi da e le so pe awo bayi wa lara mi bati ma debi sugbon mo dupe lowo olorun se baba se bi oba ba to tun di March 28 and mo ni mo fe se yawo omo mi so adajo owo kokon owo ti e pa lowo mi mo mo ri aruba lona ara lo ta ti ti yawo yen o ro je ka se March 28 lati ni fe se sugbon a bo phone ibi ti mi o ti e dire ti aru si aanu kan wole won kan fun mi lowo ni won ni gba oluwa abi won fun mi inu mi wa dun mo dupe lowo olorun baba se bi oba eh ni pa mo sise iranse o eh ni pa ra sise iranse gbogbo awon te jo sise iranse idamo oni de bayi o mo dupe oluwa o seun o.